Ẹkú àkókò yìí o, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà kákàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. A tún gbé dé. Ètò Gbáyégbọ tí a gbé kalẹ̀ fún ọmọ Odùdúwà láti máa kọ́ ẹ̀kọ́ látara nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ayé sí àwọn èèyàn mìíràn. Láti máa kọ́ ẹ̀kọ́ látara nǹkan tó ń gbé inú ayé ṣẹlẹ̀ sáwọn akẹgbẹ́ wa. Kì í kú ṣe pé a mọ̀ ọ́n ṣe, ká sá máa dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè. Èyí náà tí a ní ń ṣẹlẹ̀ yìí kì í ṣòpin ìrìn àjò fáwọn tí ń ṣẹlẹ̀ sí. Ìdí nìyẹn tá a fi gbé ètò yìí kalẹ̀ pé ẹni tó ti ṣẹlẹ̀ sí kó má má ròpin. Ẹni tí ń ṣẹlẹ̀ sí lọ kó má lè rò pé òpin ayé dé. Àwọn nǹkan náà ó ti ṣẹlẹ̀ sí yẹn síwájú, yẹn sì ti bọ́ ńbẹ̀. Àtẹni tó ti ṣẹlẹ̀ sí, àtẹni tí ń ṣẹlẹ̀ sí lọ, àtàwọn tí ò tiẹ̀ ṣẹlẹ̀ sí rí, a fẹ́ kí gbogbo wọn kí wọ́n máa mú ìmọ̀ràn wá fún ọ̀nà àbáyọ lórí àwọn ohun mèremère tí ń gbé ilé ayé ṣẹlẹ̀ tí à ń pè ní Gbáyégbọ, tí a fẹ́ máa fi ọ̀rọ̀ jómitoro ọ̀rọ̀ lé lórí ní orí agbègbè yìí. Fún ẹnikẹ́ni tó bá ní ìmọ̀ràn fún wa tàbí ohun ìrànwọ́, tàbí ẹni tí òun náà tiẹ̀ fẹ́ fi ohun ìpèníjà tí ń ṣẹlẹ̀ sí fún ayé gbọ́ káwọn náà kẹ́kọ̀ọ́ látara rẹ̀, ẹ má bẹ̀ṣù bẹ́gbà. Ẹ kàn sí wa ní orí ojú ẹ̀rọ WhatsApp number tó wà ní ojú fídíò yìí. Ẹ ṣé púpọ̀. Arábìnrin kan mà ti fọ̀rọ̀ kan tó wa létí. Nǹkan ṣẹlẹ̀ nínú ayé, nǹkan gbé ilé ayé ṣẹlẹ̀, àforí Gbáyégbọ náà la ti lè gbọ́ àwọn wọ̀nrẹn tó ń ṣẹlẹ̀ nínú ayé. Arábìnrin yìí ní lásìkò kan wà, òun lóyún, ṣùgbọ́n ọkùnrin méjì ni máa súnmọ́ òun jù. Ẹ mọ̀ báwọn obìnrin wa bá ń ṣe ọlọ́mọge lọ́, wọn a máa ní tọkùnrin ọ̀kan méjì mẹ́ta lọ́ fún torí ìdí kan tàbí òmíì. A lérò pé ohun tó ṣẹlẹ̀ sí arábìnrin yìí rèé. Ó ṣáà lóyún. Lérò tiẹ̀, arábìnrin yìí gbà pé òun mọ ẹni tóun lóyún fún. Ẹ má gbàgbé, àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn ìyá wa mọ̀yànmọ̀yàn, wọ́n nú kùn kò ní kùn, kó nú mọ́ mọnú. Bẹ́ẹ̀ sì ni obìnrin ló mọ bàbá ọmọ. Ó ní ṣùgbọ́n arákùnrin tóun lóyún fún yìí lásìkò nǹkan ò fi gbogbo ara lọ déédé fún un. Ṣùgbọ́n ọ̀kan wà lára àwọn tóun ní lọ́wọ́ yìí tó jẹ́ pé Ọlọ́run gbé búrúdì sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀. Ló ń bá wo pé wàá wá rí ojú ọ̀nà ńlẹ̀ kóun tiẹ̀ ṣe òun, kóun tiẹ̀ ṣe òun àbò igbóbí. Bó ṣe ní ẹni tí ó ní búrúdì lọ ló lóyún nù. Bàbá téèyàn náà sì máa súnmọ́ kò jiyàn o. Ọ̀rọ̀ yóò mú awuyewuye lọ́wọ́. Ẹ jẹ́ á kọ́kọ́ mọ̀ yun o. Kò sí gbọ́nmi gbọ́n, kò sí fàǹfà. Kódà kò sí títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, kò sí ẹnìkankan tó mọ bọ́wọ́ yìí ṣe jẹ́ àfìgbà tó sọ fún wa yìí. Ó ṣáà ní oyún lágbájá òun gbé fún Tàmọ̀dò. Tàmọ̀dò mọ̀ tí ń ṣe ìtọ́jú oyún. Ó ṣe é títí, ó bímọ. Kódà àwọn ṣe ìkómọ alárinrin ni. Wọ́n tọ́ ọmọ ní ṣukú o. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ ti wà ní ọmọ 20 ọdún. Ó lé ẹyọ kan. Ó ti fẹ́ẹ̀ parí ní ilé-ìwé yunifásitì kan tó lóko ní orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni. Tó jẹ́ pé bàbá gbọ́mọtọ́ yìí tí ò mọ́ra ẹ̀, òun ní ń tọ́ ọmọ ọlọ́mọ. Arábìnrin wa ní ẹ̀rí ọkàn ń dùn láàmú. Lóòótọ́, ó ti bí ọmọ tọkùnrin yìí fún ọkùnrin yìí. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn ń dá òun láàmú pé ọmọ táwọn ń rí gẹ́gẹ́ bí ọmọ àkọ́bí àwọn yìí, kì í mọ ṣàkọ́bí àwọn. Àkọ́bí alákọ̀ọ́bí mọ̀ ni. Kódà bàbá rẹ̀ gan-an mọ̀,
wípé òun lọ́mọ ń ta. Bàbá ń bára ọ̀rọ̀ yìí wá ni pé ó láwọn arína tí ń rìnà ń sóhun ẹlẹ́sìn kìrìstẹ́nì ni arábìnrin tá à ń sọ yìí. Ó láwọn arína tí ń rìnà ń sóhun pé nǹkan ní nǹkan kan ń bẹ ní agbègbè òun. Nǹkan ní nǹkan kan ń bẹ ní àrọ́wọ́tó òun kóhun ó fohun fóló òun. Báwọn bàbá wa ṣe wí wọ́n ní ogbè ohun fóló òun. Ó lóun sì mọ̀ pé n tí òun wí rèé ṣùgbọ́n kò ṣé sọ. Ṣé kóhun wá sọ fọ́kọ òun ni pé àkọ́bí àwọn yìí sọmọ ọkọ òun. Ṣé kóhun wá arákùnrin yìí lọ ni tó jẹ́ bàbá ọmọ gangan kóhun sọ fún un pé ó lọ́mọ lọ́dún etí wo ni ẹ fi gbọ́ ogún ọdún lé ní ọdún kan 21 years. Táwọn ò fìgbà kankan fàá rí tí ò di ìjà rí dé kò láwuyewuye nú rí. Òun ó kàn jí níjọ́ kan náà lòun sì sọ fọ́kọ òun pé àkọ́bí àwọn yìí sọmọ rẹ o. Òun ó bá gbé ọmọ lọ ilé bàbá kejì wípé ó yá o ọmọ rẹ dé o ọmọ tí ò gbọ́ pé òun lóyún rẹ rí. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àwọn arína tí ń sọ wípé kó gbé rẹ ó fohun fóló òun. Ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin ọmọ kóòtù ojíire ọmọ Yorùbá àtàtà. Inú odò wo lẹ fẹ́ kárábìnrin yìí dọ̀nla sí kí lẹ fi ó ṣe. Ẹ sì mọ̀ pé tí ò bá nídìí ẹsẹ̀ ìdédé sẹ̀. Tí ò bá ní n tí ń bọ̀ lọ́nà àwọn arína ò ní mọ sọ fún un pé kó gbé rẹ ó fohun fóló òun. Kí ni kárábìnrin yìí.